ọba mímọ́, ọba àjọ̀dún ìkórè, sílẹ̀ kànú rẹ sílẹ̀ Olúwa wa. Wá gbọ́ tàwọn yín Olúwa. Gbogbo wọn ti wojú yín. Rẹ ní ọba olùbùkún ìkórè. Ọmọ yín ti kó àkóso ti ṣe wọn wá síwájú rẹ. Olúwa ò bá mi yà wọ́n sí mímọ́. Sọ́ọ́nì tí ó gbà Olúwa. Ẹnikẹ́ni tí ń rìn ní ọ̀nà rẹ kì í pòfo. Ọba wí má yẹ̀wùn, ọba sọ̀rọ̀ má tàsé ní ọba ògo. Wá pa ọmọ yín lẹ́rìn. Gbogbo nǹkan tí yóò rí pé kò ṣeé ṣe kó lè ṣeé ṣe wéré. A kó gbogbo aláìsàn síwájú rẹ tó lè wà ní láàrin wa bí kàbí wà ní ilé wọn. Ìrẹ́ ní ọba lówó san Ọlọ́run. Èyíkéyìí tó lè jẹ́ bí àìsàn. À ń paláṣẹ ẹ̀kọ́ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó wò yín sàn. Kó tún gbèsè ayé yín ṣe. Gbogbo nǹkan tó ti ń bàjẹ́ nínú ayé yín Ọlọ́run mi kó sọ ọ́ dọ̀tún.